si yara ikeko LearnCity. O emi ni oluko Yoruba yin. Tintu ifun edo ati ororo on ti o je mo ile Yoruba fun yin. Ni ikeko ti a nse lowo ti a ti bere. Ibe ni a ti nse agbeyewo orisirisi onje ile Yoruba. Orisirisi onje ile Yoruba. Ninu ikeko ti mo se seyin ni a ti so on ti a npe ni sakada, on ti a npe ni habari, on ti a npe ni ifokore. On ti a npe ni isu sisun ati sekete, sekete. Moi moi ko gbeyin, adalu ko gbeyin, lafu ko gbeyin, iyan ko gbeyin. Ninu eko ti mo se seyin nibe ni mo ti ki oriki iyan, ibe mo ti ki oriki iyan, oriki amala wa nibe pelu lafu. Mo si agbeyewo awon ounje ile Yoruba ninu eko ti mo ko seyin ati awon obe ti a le lo pelu won, ati awon obe ti a le lo pelu won. Ninu ikeko ti oni, a o ma se agbeyewo orisirisi obe ile Yoruba, orisirisi obe ti a ni ni ile Yoruba. E dakun, e mu kale si, e fi kale si lati gbadun eko titi oni. E fi kale si lati gbadun eko titi oni. To opolopo obe ni a ni ni ile Yoruba. Ṣùgbọ́n nítorí ọ̀làjú tí ó ti dé àti ohun tí a bára wa, àti nítorí ìmọ̀ mọ̀ọ́kọ̀mọ̀ọ́kà àti àwọn ohun tí ó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, a ti gbàgbé gbogbo oúnjẹ tàbí ọbẹ̀ ilẹ̀ Yorùbá. Ohun tí ó wá púpọ̀ táwọn ènìyàn ń jẹ, òun náà ni à ń pè ní omi ọbẹ̀ lásán àti kíni àti ewédú tàbí ilá. Àwọn mìíràn ò tilẹ̀ kí ń jẹ omi ọbẹ̀ nìkan àti ẹ̀fọ́ nìkan ni wọ́n máa jẹ. Àwọn mìíràn kò tún wá mọ̀ wípé a ní oríṣiríṣi ọbẹ̀ ẹ̀fọ́ ní ilẹ̀ Yorùbá. Ní báyìí, a ó bẹ̀rẹ̀ pẹ̀lú oríṣiríṣi ọbẹ̀ tí a ní. Oríṣiríṣi ọbẹ̀ márùn-ún ni a ní ní ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi ọbẹ̀ márùn-ún ni a ní ní ilẹ̀ Yorùbá. Ìkíní, a ní ọbẹ̀ yíyọ̀, a ní ọbẹ̀ ẹ̀fọ́, a ní ọbẹ̀ òsíkí, a ní ọbẹ̀ gbẹ̀gìrì, a sì tún ní ọbẹ̀ ata. Ìkíní, ọbẹ̀ yíyọ̀. Èkejì, ọbẹ̀ ẹ̀fọ́. Ẹ̀kẹta, ọbẹ̀ òsíkí. Ẹ̀kẹrin, ọbẹ̀ gbẹ̀gìrì. Ẹ̀karùn-ún, òun ni à ń pè ní kíni, ọbẹ̀ ata. Ní báyìí, a ó máa ṣe àgbéyẹ̀wò àwọn ọbẹ̀ kọ̀ọ̀kan tí a ní ní ilẹ̀ Yorùbá. A ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọbẹ̀ yíyọ̀. Nígbà tí a bá sọ pé ọbẹ̀ yíyọ̀, kí ni ìtumọ̀ ọbẹ̀ yíyọ̀? Ó jẹ́ àwọn ọbẹ̀ tí ó máa ń yọ̀. Àwọn ọbẹ̀ tí ó máa ń yọ̀, tí a bá bù ú, wọ́n máa ń yọ̀, wọ́n máa ń fà. Òtún ní ìta ṣe ń pè ní ọbẹ̀ yíyọ̀. Ọ̀kan lára ọbẹ̀ yíyọ̀ tí a nílẹ̀ Yorùbá ni à ń pè ní kíni? Ilá. Àwọn Yorùbá máa sọ pé ilá kò ní ga ju onírè lọ. Ilá, ó jẹ́ igi tàbí ó jẹ́ ohun tí a gbìn. Ilá sì máa tètè ga. Ṣùgbọ́n nígbà tí ilá bá ga, a máa ń tẹ̀ ẹ́ ká ni. Ilá kò ní ga ju onírè lọ. Onírè ni ẹni tó máa ń ká kíni? Ẹni tó máa ń ká ilá, tó máa ń ranjá ilá. Tí ilá bá ti solóko, a ó lọ ṣe kíni? A ó lọ já. A ó lọ já. Ṣùgbọ́n ilá a máa kó. Kí ni ìtumọ̀ tí a bá sọ pé ilá kó? Nígbà tí ilá tí ó bá ti pẹ́ lórí igi tí a ti máa ka, tí ó bá ti gbójú, a máa ṣe kí ni? A máa, tí ó bá ti gbójú, kò ní yọ̀ dáradára. Á kàn tóbi ni. Ilá
obe meji ni a ma ninu ila ninu obe yi ninu ila yi eyi ti o ba je ti ko ti igbo dada a o ge si wewe a o ge si wewe tabi a le ge ila si wewe tabi ki a o rin ka rin ti a ba ti rin tan a mo bi a si nse a o gbo mi le na a o fi kan si to mi ba ti se a o da ila si ti a ba ti da ila si a o je ko to ba ti jina fi iseju melo kan a o je a le je ila lasan a si le se kini a si le je ila a si le je ila lasepo ṣugbọn ila ti o ba je ila lasan a ki fi epo si a ki fi ata si a kan ma fi iyo ati iru die si ni ṣugbọn to ba je ila lasepo a ko nilo lati fi won be si a o se gbogbo re papo epo iyo mangi gbogbo re a ti wa ni re pelu eja ati be lo e ma gbagbe pe mo so wi pe nigba ti a ba ge ila ti a ba lo ka ila ni oko omiran a se kini omiran ti ma n se kini omiran ti ma n gbo ti la ba si ti gbo ko ki n da ni ila sise ila yi ni a ma eyi ti o ba ti gbo yi ni a ma n se kini o ni a ma n ge si wewe ti a ba ti ge awon ila yi ti o ba ti gbo ni a ma n se kini ni a ma n ge si wewe ti a ba ti ge a o wa lo sa ti a ba ti se kini ti a ba ti ge a o lo sa ti a ba ti wa sa ila yi ti o ba ti gbe ti o ba ti gbe daradara a o wa logun lodo o ni a n pe ni ohun nla ọrun nla wọn ni ọrun nla lẹ pè mí sí ta ni ó jọbi agúnlódó ọbẹ agúnlódó là ń pè ní ọrun nla ọbẹ ti agúnlódó ni a ń ṣe kíni ni a ń pè ní ọrun nla ilá tí a bá ti sá tí ó bá ti gbẹ ilá tí a ò sè tí a bá ti sá tí ó bá ti gbẹ tí a bá wá gúnlódó ni a ń ṣe kíni ni a ń pè ní ọrun nla ọrun nla yìí tí a bá fẹ́ ṣe nígbà tí a bá ti gun tí ó bá ti gbẹ tán ohun ti ẹni ọ̀la ṣe ni pé kí a kàn gbómi rẹ̀ léná tí a ti gbómi rẹ̀ ná lẹ́bùlẹ́bù rẹ̀ tí a gún tí kò kúná dáradára o ni a máa ń ṣe kíni ni a máa ń bù sínú omi tí a ó fi kíni a ó fi omi a ó pò papọ̀ pẹ̀lú ṣíbí a ó fi irú sí a ó fi gbogbo rẹ̀ sí a ó jẹ a máa ń ṣe ilá aláṣepọ̀ a sì máa ń ṣe ọ̀run ńlá aláṣepọ̀ kò sí bí a ṣe ṣe tí kò dùn kò sí bí a ti ṣe ṣe tí kò ṣe kíni tí kò dùn mọ̀nì rárá ọ̀run ńlá ó jẹ́ ọbẹ̀ agúnlódó nígbà tí ìlàjẹ́ ìtì a máa ń ṣe lórí ni ọbẹ̀ yíyọ míì tí a tún ní ni ọyọ àwọn mìíràn a máa pe ọyọ ní ewédú ṣùgbọ́n ìjìnlẹ̀ yorùbá ewédú ni a ń pè ní ọyọ ọyọ jẹ́ èyí tí a máa ń tọ́ ó jẹ́ èyí tí a máa ń tọ́ nígbà tí a bá tọ́ ní ara ewé nígbà tí a bá tọ́ ní ara igi rẹ̀ tán a ó ṣe kíni a ó gbómi rẹ̀ léná ta bá ti gbómi rẹ̀ léná a ó fi tómi bá tó á de ìwédú sí tó bá ti ṣe a ó fi kíni a ó já pẹ̀lú ìjábẹ̀ tí a bá já pẹ̀lú ìjábẹ̀ a ó fi àwọn èròjà rẹ̀ sí tá a fi àwọn èròjà rẹ̀ sí kí a ṣe kíni kí a máa gbé sọ a tún máa ń ṣe ìwédú aláṣepọ̀ ìwédú aláṣepọ̀ náà wà ìwédú aláṣepọ̀ ni èyí tí a bá da àwọn ata epo iyọ̀ magi gbogbo ẹ̀ tí a dapọ̀ tí a sì fi àwọn oríṣiríṣi sí ọbẹ̀ yíyọ̀ mẹ́ta ni mo ti darapọ̀ bó ti jẹ́ pé a ní ọ̀pọ̀lọpọ̀ ṣùgbọ́n mẹ́ta ni a mẹ́nuba ọbẹ̀ yíyọ̀ a ní ilá a ní ọ̀run ńlá a sì ní ọyọ́ tí a ń pè ní kíni tí a ń pè ní ewédú